bobi mo se wi ara ke wa so o ma jo gberu eru mi sin ni e po ki sin ni e ara ke ma so o ma jo gberu Seni bi to ba wa ko si ma gbo seti to ba so pe ta ni pe ho to ba ni ta ni ki yo gbira gbira mi agbe ke ade o ma seyin aro ilu ni ke lowo lowo o omo ogori asa eyin lo mo ni gori lasa o baba Michael ma gbo bi mo se wi se bohun ni baba Adebayo ti wa pa ina orosun aina orosun ke lagbo aina orosun alepo ni ikete a ri ko to ke ko si o aya roti mi ni mo ki lo lo ri re oni buru atari re oni gbabode ma sabi ase ilu do believe ni public of Ireland ni won tin pawo na o wa sile ala sele se o ti oni ba je lai lai se beyin la la se di masa entertainment yo ilu Dublin na ni a oluwa ro ti mi ma gbo bo je wi asodumadu asosumosun.